tó bí àìsùn Dámọ́jú bó ṣe lọ òun lẹ ti wò tẹ́ ẹ ti gbọ́ orin lóríṣiríṣi lẹ́nu ọmọọba Adégòkè Ayílára. Ní báyìí ẹ ká lọ pàdé àwọn eégún akéwì tán fẹ́ dájà wọn akéwì àgbéwì ń bí lénìí. Ó yá ẹ jẹ́ ká lọ. Akọ̀bí ọ̀dọ́kùnrin ògèdè ọmọdé ọmọdé orí ní ìsọ̀rọ̀ òde wọ́n wá kú tẹ́fọ̀rọ̀ òde kó tó máa lọ ní egun àlùmí ọ̀mí ọ̀kà egun tó ní kùtì lónìí ìdára bàbá olóòní tọ́pọ̀ òkú tọ́nu mi fún àdàgbé níta àwọn egun mo mẹ́gùn gbélé wọ́n ní mi ò gbọ́dọ̀ àpèta ìlú kan. Ọ̀ọ́dúnrún. Wọ́n sọ pé mi kò gbọ́dọ̀ pé tán yìí ló kọ. Èmi ò mọ̀ pé tán yìí nìyẹn. Èmi ò mọ̀ pé tán yìí nìyẹn. Mẹ́lẹ̀ ọ̀bọ̀ ló kú lé o. Ẹja fóònù pẹ̀. Ibo lọ́wọ́ mi ò rí. Ọmọdé ọmọdé o. Ṣíjú wà nínú bàbá lẹ́ka tí yóò ní ṣẹlá. Orí ẹ̀gbọ́n ẹlẹ́dẹ̀ àmúhùrí. Ọmọdé ọmọdé ẹ̀gbọ́n àlùbí àlọ́lẹ̀ gbìyì. Bẹ́lẹ́bẹ̀lẹ̀ ọkọ̀ ìlú ìyá kó dùgbẹ̀. Ìdá méjì ló ti wọ́n pè lẹ́ni nǹkan bá ní ṣe. Bíbá ẹlẹ́ kéré. Bíbá ẹlẹ́ tóbi ṣe bí ọkọ̀ ọdún náà ìlú òní borí kí ẹgbẹ́ òun mọ́ ọ̀ká. Igi àmùkà lágbègbè orúkọ orí tó jẹ bọ́lẹ̀ ń pèjọba ní jíjẹ ní tó. Màdé ó. Bàbáde èrè yà sàkàrà lò. Bàbáde èrè yà sàkàrà lò lórí òyìnbó. Àkànbí ọlọ́gùdù gbẹgbẹ. Ìjà kó dùgbẹ́. Ọmọ báyà ìyá dé kùlé. Ègùn sọ́kọ̀ làwọn orí oko dá. Eléyìí ló fẹ́ lọ́wọ́ òkú ìlà kọ egbò máa fi gbogbo wọn lẹ́gbẹ̀ẹ́ sáré. Ọmọ aládùúgbẹ̀dù ọmọ aládùúgbẹ̀dù. Ọmọdé gbẹ̀dù bàbá ẹ̀ ọmọ aládùúgbẹ̀dù. Ọmọ ẹlẹ́rẹ̀gbẹ̀rẹ̀ ọmọ ẹlẹ́rẹ̀gbẹ̀rẹ̀. Ọmọdé gbẹ̀dù bàbá ẹ̀ ọmọ ẹlẹ́rẹ̀gbẹ̀rẹ̀. Egun àlùmíọ̀nù ìyọ̀kà. Ẹ̀jẹ̀ kó dùgbẹ̀. Ìyẹn bẹ lẹ́kùdú ọkà láfíà ìjẹ̀mẹ̀lẹ́dẹ̀gbọ̀rọ̀ tí ń bẹ nínú omi. Tùmí gẹ́gẹ́ kí mẹ́rù ẹ̀rọ òkú ni wọ́n ní mi wọ́lú tán. Tùmí gẹ́gẹ́ kí mẹ́rù ẹ̀rọ ìsà wọ́n ní mi wọ́lú tán. Tùmí gòdògòdò kí mẹ́rù ẹ̀rọ ògbódò ilé. Olóògbódò ni wọ́n mẹ́wàá ní ètò. Ọ̀rọ̀ jèrò. Ìyá àbàkọ̀ rẹ̀ ìyá àbàrà búburú lóore ọkà àbàrà màtàmàtà. Ègùn wọn kulé wọn lóṣù bó bá dẹjọ́ ẹ̀lẹ́ funfun ni wọ́n kulé wọn. Wọ́n kọ̀ dẹ́dẹ́ bẹ níbi nínú ilẹ̀ fún mi. Àlùbí fúnni ọ̀fọ̀ bẹ́ẹ̀ ló ṣe fi yàwó. Àjàkúrò dùgbẹ̀. Ilé òbá kàrẹ́ o, ìyẹn àbàrà funfun ní orí ọkà àbàrà màtàmàtà. Mo mẹ́gùn gbélé wá sọ pé mi kò gbọ́dọ̀ òpètà yìí ló kọ. Èmi ò mọ̀ òpètà yìí ni ìyá ègùn. Èmi ò mọ̀ òpètà yìí tábẹ́ ni bàbá ègùn ń jẹ́ ọmọ kó ọrùn fún ọrẹ. Adé ẹ̀kú káyà mi. Ọmọ arúgbó ọ̀dẹ̀ yìí ti fà yàgbà. Ọmọ àgbọ̀nì gbọ́ kẹrẹ máa gbọ́ o. Ọmọ àgbọ̀nì èrè níta ọmọ arúgbó ọ̀dẹ̀ yìí ti fà yàgbà. Àgẹ̀sẹ̀ ò fẹ́ dùgbò. Àìjẹ́ kó dùgbẹ́. Ọmọ ò fẹ́ dùgbò dé o. Dandan ni bí ẹnìbọ̀ àgbẹ̀dẹ̀ bá. Olùdákí náà ti sọ ní. Ẹyẹ kò yẹ ẹwẹ́ nínú ẹ̀ṣẹ̀ sùúrù. Ìṣòlẹ̀. Ẹwẹ́ ní ilé náà wá. Ẹ jẹ́ ìkílé bàbá mi débi yóò lọ́bẹ̀rẹ̀. Àkẹ́sọ́ lẹ́yọ̀ máa kéde ìfẹ́ ìlọ́jọ́. Àgbẹ̀ni náà ìgbẹ́ fún ẹ. Olúńlá. Olúńlá. Àkẹ́sọ́ lẹ́yọ̀ máa gbẹ̀bí òmùjẹ. Jẹ́mílẹ̀ bàbá mi. Ọmọ wájú ọlọ́kọ̀ ti sọ̀wọ́. Ọmọ wájú bọ́jà. Àtẹ̀wọ́ ọlọ́kọ̀ ti ṣe ìjìgbà nìkan. Ìṣẹ̀yìn wo ló wà ní bàbá mi? Olúńlá o. Ọmọ wájú bọ́jà rẹ̀ sí ọmọ. Òṣèlú kẹsàn-án ọmọ àgbẹ̀ ibi òmù ẹ̀. Ọmọ wájú ọlọ́kọ̀ ti sọ̀wọ́. Àtẹ̀wọ́ ọlọ́kọ̀ wá sí ìjìgbà nìkan.
ọmọ gidigidi o ọlọ́kọ́ ti tò yẹ́bẹ́yẹ́bẹ́. Àkẹ́sọ́ lẹ́rọ̀ ọmọ gbẹ̀bí òun jẹ. Ẹ̀jẹ̀ kó dùgbẹ̀. Ọmọ gbẹ̀bí ayé ọmọ gbẹ̀bí òun. Ọmọ kìíní ìmọ̀ṣọ́ àkẹ́sọ̀. Bàkẹ́sọ̀ ògá jùlọ. Fọ́nù ńlá ògá kùkẹ́. Àwọn ni bàbá yìí jẹ́ o. Alásàlùkà. Àjàmí sọnù sí bọ̀lọ̀. Ikọ̀ òwú dúdú láti ní sàpàtà ìjẹ́ náà. Ọ̀sẹ̀ àgbà. Ọmọ ẹ̀sìn ti bíbèjì wọ́n èṣèyàn bíbèjì wọ́n yọ̀rọ̀. Ẹ̀sìn àròwádìí mẹ́ta lè èyí ń jọlá. Ìbẹ̀lẹ̀ gbéjọba lórí ọba. Ìkọ́jọ lórí àgọ́. Ìkọ́jọba lóore. Ikọ̀ yòókù ló jagbẹ́sìn lárọ̀ wá lé. Àròwá igbó gbígbàgbé igbó àwọn ti ọ̀rọ̀ lórí olójú. Ẹ̀dùn mẹ́lẹ́gẹ́ orí ìyá tètè yóò nílẹ̀ ìgbàlẹ̀. Fún mi kí n bẹ́ẹ̀ rèlé. Kèmí kí n padà lẹ́yìn rẹ̀. Òbí àrà lódò. Olú orí ọmọ kárò orí ẹṣin. Ẹṣẹ́ mi yẹ tápà àwọn àgọ́tàṣọ yìí. Olùlẹ́kùn ọ̀gbẹ́dọ̀ ọ̀jẹ̀kú. Olùlẹ́jẹ̀ wọn ọ̀gbẹ́dọ̀ ọ̀jẹ̀jà. Àwọn àbọ̀sà wọn ọ̀gbẹ́dọ̀ jíyọ̀. Òfun ni wọ́n jẹ lọ́làdì ọ̀gbọ́n. Lẹ́gọ̀ọ́dì náà máa fọ̀gọ́ mi rọ̀rọ̀ bí ìgídẹ́gbẹ̀ ọmọ ṣẹ̀wẹ̀rẹ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ bí tí gbàdágbà ládì ìyẹ̀jẹ̀ ní kútù méjì. Olórí náà kọ́ èjì. Ọlọ́lọ́mí o. Ìyẹ̀rú òkè ọlọ́fà mọ́jọ. Ọlọ́lọ́mí ò máa bí ti jókòó olóòpọ̀pá. Ìjàkadì tó ń wọ́n fọ̀. Àwọn ọmọ mi ò gbọ́njẹ́ ogún jalè. Ẹ̀mí ọmọ náà ní ìdẹ́ sí ogún jalè. Ó tí kò ní bẹ́ẹ̀ náà ni wọ́n kọ́ ló ta. Oúnjẹ yẹ o. Ewé mi ò gbọ́dún jogún jalè. Èmi ọmọ náà nígbà tí ogún jalè fà kọ́ lẹ́dẹ̀ yìí. Orígun ẹlẹ́dẹ̀ àbúrò rí. Ọmọ lọ́ta ló láwọ́. Ọmọ àyíṣubú àyídì ìdè ní pòpò lọ́ta. Ayírẹ̀yà níta wọ́n dọ̀fù. Kóló ló ń pọta lóde èpo. Yàlùmọ̀ lápò wí lákìrán ìjẹ̀ṣà. Obìnrin dọ́là ló kì í tiẹ̀ fún. Ọmọ bòbò gbígbẹ́ tó ń sòrò sàlàpàlà lẹ́yìn tó yẹ nígbèsì. Ọmọ ìjàfó èdè o. Ààrẹ ló hàn máa kọ̀ lọ́jọ́. Ọmọ lọ́ta ló lẹ́wọ́. Ọmọ yìí ṣubú àyíbì ìgbè àyílá ẹ̀rá tí bẹ̀ lọ́wọ́ ti lọ. Ìdàgé ẹ̀fọ́ ìjìnlẹ́jà oògùn. Àjípolówó owó tọ́tọ́. Ọyá àmọ́dé ìwà ìjọyà lábọ̀ mi ò mọ̀ o. Ọyá àmọ́dé. Ọyá àmọ́dé ìwà ìjọyà lábọ̀ mi ò mọ̀ o. Ọjà rí ni o. Òfin olóògbòjò bú ilé. Bádídé ọmọ abẹ́lé ìdíwọ́ṣọ. Òyìnbí yìí mi ò ní kò yọkù. Ìmì kó wá ìwọ. Àìsàn fún ìmọ̀ òdòdó Bádídé o. Bádídé ọmọ adélé tìlẹ̀ ló pẹ̀ ọmọ akíwọlé. Ẹ̀jẹ̀ ló ayọ́kùnrin. Ó dákọ̀ lẹ́yìn ìbàtà kí ọgbọ̀n létí olóògbèlè àjọyọ̀ òkú ọmọ ó ti dégún. Olúwo láàrin ìṣẹ̀ ìjọba ni mo kọ́lúwo láti mọ̀ káàkiri náà lọ́sì ọ̀kọ́ kan lé mo bí kí ìyá àjọ ọmọ. Ẹni ó sọ pé kí bọ̀lẹ̀ kó pa òun. Àdàlẹ́kẹ̀ o. Ìyá sọ pé kí bọ̀lẹ̀ kó pa òun. Ẹnìkan ò ní pè ké nílé Ajíbọ́lá o. Ṣé pé ké ní ó yọra ẹ̀ sọ́tọ̀? Òbí mi ní àti yọra ẹ̀ sọ́tọ̀. Olúwo ọmọ ẹlẹ́kùn ẹ̀rọ ọmọ yá nínú o. Àkàrà àdínlẹ̀dà tó ní ìgbà rẹ̀. Bámi tọ́jú bàbá mi. Àpínlẹ̀ náà ìgbẹ́ ẹ̀kún ọwọ́. Àkọ́ní kò rẹ́mọ. Àgbóyè ìléyọ̀. Ìdàkíjẹ̀ fún ọmọ rẹ̀. Nínú kò lè kó gbé. Ẹni bá wà sọ̀tà àgbélé wọn nínú kò lè kó gbé. Nínú kò lè kó gbé ọmọdé ọmọdé. Ẹni bá wà sọ̀tà àgbélé wọn nínú kò lè kó gbé. Ọmọdé ọmọdé wùwù ni ó pa wọn o. Àwọn olúfẹ́ ni má fọ̀kọ̀ fẹ́ ni wùwù ni ó pa wọn o. Wùwù ni ó pa wọn. Àwọn olúfẹ́ ni má fọ̀kọ̀ fẹ́ ni wùwù ni ó pa wọn o. Gbogbo ọmọdé ọmọdé o. Kí ló dé
ṣe yẹ. Àkó ẹ̀dùn bàbá lóde ẹgbẹ́ tí sọdún yìí náà ṣe tẹ̀lé ìtòwé kọ́wọ́. Kówó ni wọ́n ń lò. Àwọn tó bẹ̀rù ti kówó ni wọ́n ń lò. Kówó ni wọ́n ń lò. Àwọn tó bẹ̀rù ti kówó ni wọ́n ń lò. Akọni kò lọ́mọ, agbóye lẹ́yọ̀. Ọmọ mẹ́ta lóde àbíní, ọ̀nà mẹ́wàá ní kò ní àbí. Ọmọ olúmẹ̀wá jẹ́ o, àyẹ̀ká ní ẹ̀mẹ́wàá ẹjọ́ jù. Ẹjọ́ àwọn olówó mi àlọ́. Ọjọ́ méjì ìṣòjẹ́ mo máa ń tẹ́lẹ̀ mo lọ bá aṣọ. Ta ló sọ pé níwọ̀n ní onílé? Ta ló sọ pé níwọ̀n ní oníbùsùn? Mo sọ wọn títí mo mọ lé wọn. Ta ló lábẹ́ òkìtì? Ta ló lábẹ́ ọmọ? Olúgbàbọ̀dá ọ̀ká ọmọ mi lọ yẹ. Bọ́bọ̀dá ọmọ náà ìyàlú ayé náà ọ̀nà àjọyọ̀. Ìbẹ̀rù lẹ́bí mélòó ṣe ìdáhùn wọn kálẹ̀ ìyá aṣọ. Àgbàmọ̀ bí ọmọ èrè lágbà. Bàbá kan ló sọ pé níwọ̀n ní onílé. Bàbá kan ló sọ pé níwọ̀n ní oníbùsùn. Mo sọ wọn títí, mo mọlé wọn. Bàbá kan ló lè gbọ́ Olówó yanu wọn, àyọ̀dẹ ọbẹ̀ wá dòdò. Àbílẹ̀ ìfẹ́ pọ̀wó. Ìṣòlẹ̀. Tábàjẹ́ ìnáwó lágbọ́nlé. Bẹ́ẹ̀ kò síbi ìbáraẹni bí nǹkan lọ. Ẹjẹ́ kẹlẹ́ bọ̀ fún ìnáwó. Táwọn ẹni tó jẹ́ ẹ̀ka gíga ìjẹ lọ. Ojú ẹ̀rù funfun kò sí fòyà. Owó kòlákòlá, àwọn àbẹ̀yí sọ̀rọ̀ lọ́jọ́ ọdún. Ojú ẹ̀rù funfun kò sí fòyà. Owó kòlákòlá, àwọn àbẹ̀yí sọ̀rọ̀ lọ́jọ́ ọdún. ṣe rí bó ṣe ń lo àbẹ́rí lẹ́yìn tí àwọn eégún yìí tí wọ́n kéwì tán dájá ọ̀pọ̀fọ̀ wọ́n kí àwọn èèyàn lóníranran wọ́n kí baálé alákùnrin bákan náà kí gbogbo àwọn olóyè àwọn ọlọ́jẹ̀ ní àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ní ìkàlẹ̀. Lẹ́yìn náà ilẹ̀ ti mọ́ báyìí o, kí ló kàn? Eégún àárọ̀ ni, ayé gba jẹ́jẹ́, ayé gba jẹ́jẹ́ lẹ̀ ń wò yìí. Àwọn eégún alárédè báyìí jó lòwò wọn. Ẹ jẹ́ ká wojú ayé gba jẹ́jẹ́ bó ṣe lọ lénìí. Eégún ayégbajẹ́jẹ́ yìí òun ló máa kọ́ làdé fún Dáramọ́jó lénìí. Bó ṣe jáde láàárọ̀ yìí adélé ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀, adélé gbogbo àwọn olóyè ìlú, bákan náà gbogbo ilé ọlọ́jẹ̀ ló máa yà. Gbogbo ojú ìṣẹ̀ṣe ò ní gbẹ̀yìn tó ti máa kọsẹ̀, bákan náà a máa fi jóra ẹsẹ̀. Ṣé ẹ ti ń gbọ́? Àwọn brigade boys lẹ ti rí yẹn, bákan náà ọ̀wàrà oní bẹ̀m̀bẹ́ àwọn náà wọn gbẹ̀yìn bẹ́ẹ̀. Ayégbajẹ́jẹ́ ló ti dé ọ̀dọ̀ baálé ọkọ̀ ìlú yìí, baálẹ̀ Jimoh Ọlọ́ládé Kazeem, baálẹ̀ pápá ewé Dáìró lórílẹ̀ Agége.
ọmọdé amọ́jú ọmọ ayé gba jẹ́jẹ́ ó forí balẹ̀ bàbá náà forí balẹ̀ fún bó ṣe wà nìyẹn. sákàrà náà tún lù fún ayé gba jẹ́jẹ́ yìí. ayé gba jẹ́jẹ́ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. ayé gba jẹ́jẹ́ ló ti wà ní iwájú akẹ́rẹ́ ti ìlú Òṣòdì yìí. Alhaji Yahya Akínsànyà akẹ́rẹ́ ti gbogbo Òṣòdì. Ẹ̀gbọ́n MC Olúọmọ nìyẹn. Olúọmọ ń kọ́ ṣàlàáfíà náà wà o. ṣe rí pé eégún ayé gba jẹ́jẹ́ yìí eégún ńlá tó tóbi tá à yí dúró fún ni bó ṣe ń jójó sákárà bẹ́ẹ̀ ló ń jó bẹ̀m̀bẹ́ bẹ́ẹ̀ ló ń jó ti àwọn ní brigade mùkúlùmùkẹ́ ló ń mú ẹ rí pé eégún ńlá ni bẹ́ẹ̀ ni eégún ńlá ni eégún baálẹ̀ ni eégún alápinni ọ̀jẹ̀ kò gbọ́dọ̀ má mi rí ṣe. aláàsì baálẹ̀ pápá ayédá ìró ibẹ̀ ni ayé gba jẹ́jẹ́ dé yìí. ṣé ẹ̀ ń wo fọ́tò ayé gba jẹ́jẹ́ ẹ̀rí máa yẹ ṣé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé eégún yìí eégún ńlá ni olórí baálẹ̀ àwọn ni ẹ̀ ń wò yìí. gbogbo àwọn ọmọ ayé gba jẹ́jẹ́ àwọn ọmọdé àmọ́jú àwọn fẹsẹ̀ rájó bákan náà lórí baálẹ̀ kékeré àwọn náà gbẹ̀yìn. ààfin baálẹ̀ láwa yìí níbi tí wọ́n ti gbé kéèkì sílẹ̀ àkàrà òyìnbó pé ayé gba jẹ́jẹ́ ó gbọ́dọ̀ gé àkàrà òyìnbó lénìí. ṣé ẹ rí bó ṣe ń lọ ọdún ti dùn àpẹẹrẹ pé ọdún eléyìí ó ti yabo nìyẹn. ayé gba jẹ́jẹ́ ìwọ tó gé àkàrà òyìnbó lọ́dún yìí ìwọ náà ló máa gé ní ẹ̀mí.
ẹjọ́ sà. lẹ́yìn tí Arígbájẹ́jẹ́ tó ti gé àkàrà òyìnbó tán ní ààfin baálẹ̀ ti pápá Ìwédàìró, ó tún ti kán sílùú báyìí o láti lè ṣe ẹ̀lẹ́ńbẹ̀rún sí gbogbo olóyè ọ̀jẹ̀ nínú ìlú. bó ṣe ń délé wọn wọ̀nyí lé àwọn olóyè ọ̀jẹ̀ yìí, wọ́n á máa fún lówó, wọ́n á fún lọ́tí, á ṣàríyá fún lóníranran. gbogbo àwọn mẹ́rin ẹ̀ lọ́ máa ṣàríyá fún torí eégún ijó làríyá àti eégún àti gégún ṣeré lóníranran. Arígbájẹ́jẹ́ lẹ̀ ń wò yìí o láàfin kábíyèsí aláìlúwà ọba wa olórílẹ̀ ti ìlú Orílẹ̀ Agége, ààfin bàbá wa Aláìgè of Orílẹ̀ Agége ọba Ambaliu Àgbédè yìí ààfin wọn ni Arígbájẹ́jẹ́ ti kúrò báyìí. bàbá ti fi ọtí àtò ránṣẹ́ sílẹ̀ fún. tí eégún bá jáde báyìí nílé Àwórì, wọ́n á délé ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀. lára àwọn ẹbí Arígbájẹ́jẹ́ ni Arígbájẹ́jẹ́ dé ilé wọn yìí. ẹ rí, wọ́n da omi lẹ̀ fún tútù làárọ̀ dẹ̀, tútù làárọ̀ jẹ́, tútù làárọ̀ bàbà. ilé olúwẹ̀rí kan ò ní gbóná, tútù ló gbọ́dọ̀ tẹ̀ wọlé.
olótó ẹja gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Àyígbàjẹ́jẹ́ ló dárin tí àwọn ìyàwó lẹ́gbẹ̀ẹ́ yìí. Lẹ́yìn tí Àyígbàjẹ́jẹ́ tó dárin ó ṣàdúrà lóníranran, lẹ́yìn náà àwọn ìyàwó wọ́n tún ti bẹ̀rẹ̀ sí dárin fún, wọ́n ń jó, òun náà ń jó.